ọba tó láyé. Ìbíọ̀rọ̀ aláàlì ká mọ̀mìnà mojú bàrẹ̀ ò lórí ogun súbìdì aláàlì. Ọlọ́run orí mọ̀ládé súbì àdàláàlì ká mọ̀mìnà ò. Ọlọ́run akí tó bí wá ó jábí aláàlì iná ya ẹ̀yìn tó lòun ẹgbẹ́ òun mi ṣàṣẹ Ọlọ́run Adéọlá. Wúmi mọ́ wá aláàlì ká mọ̀mìnà Ọlọ́run ẹ̀rí tó sin súbìdì aláàlì ká mọ̀ ń wá. Adé òwe o, Adé wa. Adé òwe o, Adé wa. Ọlọ́run ẹ̀mí mímọ́ Adé òwe, Adé. Adé òwe, Adé wa. Thank you.
lọ sí olúwa. Òun ni Ọlọ́run. Òun ni ó dá wa. Bí ẹ ní àwọn ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́. Àwọn adúpẹ́ fún. Bí ẹ sì máa fi ọ̀dọ̀ fún orúkọ rẹ̀. Nítorí ojú wa pọ̀ lórí àánú rẹ̀ kò ní pẹ̀tọ̀ àti ìtọ́ rẹ̀ láti ìwọ̀n àkúrẹ̀. Òwà dúpẹ́ pé onípo máa tú ó sì ń tú. Àdúpẹ́ pé onípo máa dè ó sì ń dè. Ọba mímọ́ ẹ máa kọ pẹ́. Àwọn olùdíjú. Àdúpẹ́. Àdúpẹ́ nílò. Àdúpẹ́. Àdúpẹ́ nílò. Àdúpẹ́. Àdúpẹ́ àgbà nígbà ìjà. Àdúpẹ́ ọlọ́run ló wà kọ pẹ́. Ọlọ́run ni ẹ wá gba yìí wà. Àdúpẹ́ fún gbogbo ṣọ́ru tó mú wa ṣe. O jẹ ká bojú sí fún ara wa pé wọ́n ta ti ẹ̀ṣẹ́ gbogbo tó o bá wa dojú ti ìlú. Ọlọ́run ọjọ́ kan ó ṣe òtún táwọn ọba ṣe ìyọ́ kò sí ká máa ṣe orúkọ ìgbà. Ọba mi kí n mọ fẹ́ tí mo rí orúkọ Jésù ẹ̀rí náà tó bà mí. Àmì Jésù. Má jà pé wá sí wa sí. Ọba tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ọlọ́run aláàbò ni kò ṣe ní Jimoto.
àwọn ọba tó dáàbò bá ọmọ Israẹli ní ọjọ́ wọn ni Jésù ọmọ Ọlọ́run àtọ̀rọ̀fẹ́tì ṣe àbòjí tó nípọn tó yẹ kóró ọ̀run nínú àwọn ọrùn ẹ bá dáàbò yìí fò wá. Ha ọ̀mbrẹ́là àbòjí tó nípọn tó yẹ kóró ẹ̀mí mímọ́ ẹ bá dáàbò wọn. Ọlọ́run alágbára àwọn ojú rẹ gẹ́gẹ́ bí ọmọkùnrin ṣe ń wọ́wọ́ bàbá rẹ̀ àwọn ojú rẹ gẹ́gẹ́ bí ọmọbìnrin ṣe ń wọ́wọ́ ìyá rẹ̀ títí wọ Ọlọ́run alá yóò fi ṣàánú fún wa. Agbára bá fọwọ́kọ ọmọ mi ní ṣe agbára méje méje lọ kalẹ̀ Ọlọ́run olúwe wá gbé wọ wá. Jésù Kristo ọmọ Ọlọ́run àwọn aláboyún bẹ níwájú rẹ̀ níwákàtí ọ̀rọ̀ náà nígbà tẹ́ ṣiṣẹ́ síbẹ̀ ọṣọ́ àti àjẹkọ̀ kò sí níbẹ̀. Jésù ọmọ Ọlọ́run bá mi tún wọn sílẹ̀ àti àlàáfíà. Ọjọ́ òpinlẹ̀ àwọn iṣẹ́ lọ́jọ́ ayọ̀ ọjọ́ òpinlẹ̀ àwọn iṣẹ́ lọ́jọ́ ológo. Àwọn èso bẹ níwájú rẹ̀ Ọlọ́run mi Ọlọ́run aláàbọ̀mọṣẹ́ aláàbọ̀ lórí wọn. Abrahamu lónìí sọ̀kalẹ̀ sáàrin wa. Oríkọ̀ọ̀kọ̀ à ń wojú rẹ fún ìbùkún àjẹyọ́ àjẹṣẹ́kù lónìí ọ̀run wa bùkún fún wa. Ìbùkún tí ń tẹ́rù bòṣì lónìí olúwa pin foríkọ̀ọ̀kọ̀. Ọlọ́run fi lé wa lọ́wọ́. Ẹ bira kábi rẹ kéde. Ọgọ́lù bùkún òde ọ̀run à ń bẹ̀bẹ̀ à ń tọrọ fún ìbùkún rẹ ìbùkún yámúyámù ìbùkún tí ń tẹ́rù bòṣì lórúkọ Jésù ọ̀run tó gbin lé wa lọ́wọ́. Ti ìránṣẹ́ rẹ tó wà lórí òkè ọ̀run tó gbàdúrà fún. Ìránṣẹ́ náà ó ti wà pẹ̀lú àwọn ọ̀run ti bá yín ṣiṣẹ́ káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ní wákàtí díẹ̀ sí a máa sọ ìránṣẹ́ náà kalẹ̀. Nígbà tí a bá sọ ìránṣẹ́ náà kalẹ̀ májòdélé kò ṣe májò kábàámọ̀. Àwọn ọdún ọlọ́run ló dé tó wá fi àjẹ ní owó ní àwọn ìjọjọ́ méje kòkòrò àwọn ọjà ọlọ́run owó ọ̀pọ̀ owó májò ń pọ̀ sí ọ̀sán. Ní ìkẹyìn láwọn ìjọba rẹ ṣe ti jẹ Jésù Kristi agbára wa. Àmì ọ̀pọ̀ Jésù. Ẹ jẹ́ sáré wá.